Emeka, and I went to the village to discover how these people make their rain to start falling. So, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín, ààyè ọpẹ́ ẹyọ. Ṣé yọ lọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run? Ayé ọpẹ́ máa yọ fún wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun láyé ọpẹ́, òun ló máa yọ fún wa. Èwo ni mo ní ká mú wá fún wa lọ́jọ́ títí òní? Come closer. Ó tán bí ò tán, aláṣejù, ṣó tán wọn tàbí kò tán wọn báyìí? Mo rò pé wọ́n máa gbọ́ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Tàbọ̀n tí gbọ́, tán báyìí tí gbọ́, ẹ bá wa share fídíò ìdí ọ̀dọ̀ wọn. Just imagine wetin you wan go do for another person compound, for God's sake. You don dey see am, if you wan enter another person compound, go thief his property. But na him bad boy come hang am for us. Hey, see how you stay humble, you don dey beg. Ǹjẹ́ sọ fún ọ? Bẹ́ẹ̀ni. Ọ̀rúnmìlà. Àǹjẹ̀nú kọ́. Bẹ́ẹ̀ni. Ẹ̀dá bíi tiwa ni. Bẹ́ẹ̀ni, tóun náà dẹ gbà pé Ọlọ́run bá wà. Ọlọ́run ní í sìn. Allah. Wọnú odù Lẹ́kí. Kútúbù Èlóì. Òdùdúà Èlóì. Ọ̀lẹ́lẹ́kílẹ̀hú. Kùtùfú àhódù. Wọ̀lámúyẹ̀kúnlẹ̀hú. Odù Lẹ́kí yìí, tí èèyàn bá ń fọwọ́ nù gírí gbígbẹ, tí odù yìí bá jáde sí. Ẹ sà, ẹ gbádùn sà, ẹ gbádùn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ bó ṣe dá yín. Ọlọ́run mọ̀ pé dáadáa tẹ́ fẹ́ wá sí láyé náà ló ṣe dá yín kù bó ṣe dá yín. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ látọjọ́ ọjọ́ ikú kan mi àti ìṣe tèmi, ṣùgbọ́n tẹ́ ti dárúkọ Ọ̀rúnmìlà bá dá ń pé tú mọ́ dé bẹ́ẹ̀ ni, àmọ́ dé bẹ́ẹ̀ mọ́ sùn mọ́ bẹ́ẹ̀ mọ́ sùn mọ́ fà mọ́ sùn mọ́ sẹ̀sẹ̀, èmi òun fẹ́ tí gbọ́, mi ò fẹ́ mọ ìdá tọ́lọ́run dá ọ, á tún fi kún tọ́lọ́run èébú bọ́lọ́run ṣe dá ọ, á tún fi kún èébú ara rẹ ni, ìyẹn yóò bóyè mọ́ dé bẹ́ẹ̀ ni. So ẹ sà, ohun tẹ́ ń ṣe yóò make sense. Ojú ọ̀nà ló yẹ kẹ́ ẹ mọ dúró sí kẹ́ ẹ mọ tọrọ bárà káàkiri gbogbo dáadáa tẹ́ ń wí yìí, ọ̀nà ló yẹ kẹ́ ẹ dúró sí kẹ́ ẹ mọ tọrọ bárà. Níbo lẹ ti ródù Lẹ́kí? Níbo ló wà nínú ẹsẹ̀ Ẹ̀fà? Láti rí Èjì Ogbè dé Ọ̀fun Ṣẹ́, níbo lẹ ti bọ́ odù Lẹ́kí? Odù Lẹ́kí kọ́, odù Àjà ni àbí odù Maryland. Ẹ kú pé lódù Ṣàgámù àbí kẹ́ pé lódù Ṣàngó, olórí ibu nìyí, afọ́fùngbẹ̀mù inú yín ti bu, ẹ yọ oyè fún yín kẹ́ lọ gbé sórùn kan ṣàkó gbẹ. Ibi tí mo tún ti kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni wípé ẹni yẹn Ọ̀rúnmìlà kì í ṣàlejànú, wípé ẹ̀dá bí pé kì í pé kódà ó ń sin Ọlọ́run, ó mọ Ọlọ́run. Ta ni nínú oníṣẹ̀ṣe tí ó mọ̀ pé òjíṣẹ́ l'Ọ̀rúnmìlà jẹ́ fún wa? Sẹ́yìn lẹ́kọ̀ọ́ wa àbẹ́yìn lẹ́sọ̀ fún wa, alẹ́ olórí burúkú nìyí, wèrè lẹ́yìn àfáà yẹn, olórí burúkú nìyí. Sẹ́yìn lẹ́kọ̀ọ́ wa wípé Ọ̀rúnmìlà o, ẹ̀yin pé kó o mọ Ọlọ́run o, sáà o mọ̀ pé Ọ̀rúnmìlà kì í sọ Ọlọ́run ni, sáà mọ̀ pé ìránṣẹ́ ló jẹ́ sí wa ni. Ta lẹ rí nínú babaláwo tó jáde tó ń pa Ọ̀rúnmìlà o, òun là ń ṣe Ọ̀rúnmìlà o, òun lọ Ọlọ́run wa, òun lolódùmarè wa, olórí burúkú nìyí. Wọ́n ti ní bí èèyàn bá fẹ́ bí èèyàn bá fẹ́ najá, bí èèyàn bá fẹ́ pajá, èèyàn ó pè lórúkọ burúkú ni. Orúkọ burúkú tẹ́ ń pèsè sí àbọ̀ nǹkan bu tí ìṣètò àtẹ́ ń ta mọ́ wa o, orí burúkú náà yóò jẹ́ ti gbogbo èèyàn àfáà yẹn. Ó ní odù Lẹ́kí, níbo lodù Lẹ́kí wà? Àtúwọ̀ Aláwù, Àdó Aláwù, Ọ̀lẹ́lẹ́kí. Olórí burúkú ẹgbẹ́ rẹ̀ kan náà ti jáde níjó ní tá a ti jáde fún, òun ni ò ti jáde mọ́ láti jojú, òun máa ń hun ọjọ́ níyìn mọ́ bí tóun ti máa ń rí rọ́ tiẹ̀. Àwọn wà níbi sàárè kan, iná sẹ́yọ nínú sàárè yẹn, wọn ò lè yìn mọ́ bí tóun ti máa ń rí rọ́ tiẹ̀, òun sáà máa ń hun irọ́ yẹn jọ ni. Ìwọ náà tún ti bẹ̀rẹ̀ tiẹ̀ pẹ̀lú bọ́lọ́hún ṣe dẹ́ ẹ tó náà, pẹ̀lú bọ́lọ́hún ṣe dẹ́ ẹ tó tún ti bẹ̀rẹ̀ irọ́ eré ìbú rẹ. Ìmọ̀ bí tó ti ródù Lẹ́kí, níbo ló wà nínú ẹsẹ̀ Ẹ̀fà? Òtún Àméjì tẹ́ ń pariwo, ṣé òtún Àméjì jẹ́ odù mùsùlùmí àbí níbo ni ìsìláàmù ti tan mọ́sẹ̀ ṣe? Níbo ni ìran wèrè tọ̀hún, níbo ló ti wá sílẹ̀ Yorùbá? Àbí nígbà tí ẹ̀ ń ka Kùránì ṣe ẹ rí Yorùbá ń bẹ̀, ṣé wọ́n dárúkọ Nàìjíríà, ṣé wọ́n dárúkọ Ògùn, ṣé wọ́n dárúkọ Òṣogbo, ṣé wọ́n dárúkọ Ìwó, ṣé wọ́n dárúkọ Ilé Ifẹ̀, ṣé wọ́n dárúkọ Ọ̀yọ́ nínú Kùránì? Kò ní da fún yín ni. Ẹsẹ̀ wa ń mú ti yín mọ́sẹ̀ ṣe, ẹsẹ̀ wa ń ta ìsìláàmù yín, ẹsẹ̀ wa ń ta mọ́ ìṣẹ̀ṣe wípé odù ọ̀làláhù làkú, àtúbọ̀ Aláwù, àléyé Aláwù, ẹ̀yà wèrè ta Aláwù, sọ́ọ̀sà wèrè tẹ́ ń sìn ní. Tí n bá jáde, ṣé mọ̀ pé mo ti dá a lé fún yín? Ẹ tún fẹ́ jí egbò tó ti ń pojú dé, ẹ fẹ́ jí lẹ̀.
ẹkùn tó ń sùn ẹ fẹ́ jí ilẹ̀ ara yín ò ní gba ìyàn àfa yìí o ẹ tètè kọ́ṣọ́ àrùn ìgbésẹ̀ tẹ́mi bá já èmi ó da gbogbo ẹ̀ ara yín ò ní gbà o tábà ní ká mọ tọwọ́ bọ́nú kíní ara yín ò ní gbà torí gbogbo nǹkan tẹ́ kó jìbìtì náà ni níbo lolùlẹ́kí wà nínú ẹsẹ̀ ẹ̀fà tiwa èwo ní títí pẹ̀lú faná kí n ti yín wọ́n ṣépè fún ìwèrè ní ní kí n ti yín pẹ̀lú fa ẹ fi tí ń ṣe ti yín kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ Òtúá méjì àìmọye ọ̀rọ̀ tó sọ Ifá ní àwàwà owó ní cms ọ̀tàkùn díà fún Ọ̀rúnmìlà ifá òun méjì bí òṣòwò Òtúá méjì ẹ wá ní ká mọ kò Òtúá méjì wípé ṣé kò sọ̀rọ̀ ṣé kò sọ̀rọ̀ ìsìlámù níbo l'Òtúá méjì sọ̀rọ̀ ìsìlámù Ifá ní àkíyèsí lẹ́yìn abẹ́rẹ́ díà fún Ọ̀rúnmìlà lọ́jọ́ bàbá tọ̀run bọ̀ wáyé ẹ̀bọ abaniláyé jẹ́ ní Ifá ní òru ó ní àwọn ta ni ó ní àwọn aṣubú lòun ní àwọn ta ni àwọn arìnrìnjọ ọ̀tẹ̀ àwọn ta ni àwọn ọ̀tẹ̀ níjọ à ń ṣe bí ni àwọn ta ni àwọn ajégini arìngini àwọn ta ni ẹ wo mi lọ níbi Òtúá méjì náà nù o níbo lẹ ti rí àlóyì àtúbọ̀ àlóyì nínú Òtúá méjì ó jọ ń pé orí burúkú tí ń ṣe ń gbé wéètì lọ́wọ́ ni tó bá ti gbé wéètì tán tó bá wá jáde ara yín á balẹ̀ ojúbọ lórí burúkú ni. Lónìí ẹ jẹ́ kí a sọ̀rọ̀ lórí ohun tí mo mú lọ́wọ́ yìí. Nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni ó máa ń wà, ṣùgbọ́n bí ó ṣe rí ó ti gbé ẹlòmíì dọ́gba ẹ̀wọ̀n. Orí ló kó arákùnrin tí ẹ̀ ń wò lókè yìí náà yọ. Oṣù 6 gbáko ló lò ní àgọ́ ọlọ́pàá lórí kinní tí mo mú lọ́wọ́ yìí. Mo ti ṣe ẹ̀kọ́ 2 ọ̀tọ̀ọ̀tọ̀ lórí bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ṣe lè gbéni dé àtìmọ́lé. Lónìí ẹ jẹ́ kí a fi ẹ̀kọ́ eléyìí káàdì rẹ̀ ńlẹ̀. Ohun tí mo mú lọ́wọ́ yìí ni wọ́n ń pè ní motherboard. Panel ni ọ̀pọ̀ mọ̀ sí. Inú fóònù ni ó sì máa ń wà gẹ́gẹ́ bí mo ti ṣe sọ lẹ́ẹ̀kan. Ó jẹ́ àìsàn kan gbòógì tí ó máa ń ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lórílẹ̀-èdè yìí nítorí iná ìjọba tí ó máa ń ṣe ségesège. Ìgbà míì ṣáájà tí kò dáa tàbí iná jẹnẹrétọ̀ lè ṣe okùnfà kó tètè bàjẹ́. Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, bí o bá fẹ́ tún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ ṣe, bí wọ́n bá ti sọ fún ọ wípé motherboard tàbí panel ni ó bàjẹ́ nínú rẹ̀, gba fóònù rẹ padà. Tí o kò bá ti lè mú lọ sí ilé-iṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà, torí ìyẹn lè ṣe bí ẹ̀ńkán díẹ̀, gbé fún ẹni tí o mọ ilé àti ọ̀nà rẹ̀, kí ó sì fún ọ ní rìsíìtì, ìyẹn àkọsílẹ̀ bẹ́ńbẹ́ tí yóò fi hàn wípé ọ̀dọ̀ rẹ̀ ló ti rà á. Ìdí ni pé bí àwọn atiláwí bá ṣọṣẹ́ níbì kan, ó ṣeé ṣe kí wọ́n mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni tí wọ́n jà lólè kí wọ́n sì tà á lówó pọ́kú. Ohun tí àwọn tí ó bá ra irú ọjà bàràǹdà bẹ́ẹ̀ máa ń kọ́kọ́ ṣe ni wípé wọ́n á tú fóònù náà palẹ̀ kí ọwọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tàbí ọlọ́pàá ó má bàa tẹ̀ wọ́n. Ẹni tí ó bá ra screen ni ó rí fàhè, pàápàá jùlọ tí ó bá jẹ́ Samsung, nítorí screen ní Samsung ó hàn gidi. Ṣùgbọ́n ẹni tí ó bá ra panel irú fóònù bẹ́ẹ̀ yóò rí ẹ̀wọ̀n he. Torí náà má ṣe gbà kí wọ́n fi panel àlòkù sínú fóònù rẹ, nítorí tí ó bá jẹ́ èyí tí wọ́n jí ni, kò sí ọṣẹ tí o fẹ́ fi wẹ̀ mọ́ o. Bó o sì wọnú ihò ilẹ̀, ọwọ́ ó padà tẹ̀ ọ́ àyàfi tí o kò bá tan fóònù náà. Ìdí ni pé orí motherboard tí a mọ̀ sí panel yìí ni IMEI máa ń wà. Èyí ni nọ́mbà tí wọ́n máa fi ń wá fóònù tí wọ́n bá jí. Ṣé o sì mọ̀ wípé ó tún ṣeé ṣe kí wọ́n pa ènìyàn ní ibi tí wọ́n bá ti jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ìwọ ra panel rẹ̀ ńlọrọ̀ bá di méjì, a ò ní dáràn o. Bí ẹ bá ní ìbéèrè, ẹ tẹ̀ ẹ́ sínú kọ́mẹ́ǹtì, ṣùgbọ́n tí kò bá sí ìbéèrè, ẹ tẹ olùkọ́ Oyèmíyéké. So a popular man of God called me yesterday from Port Harcourt, inquiring to know why I have dedicated myself as an instrument of the devil to lead this generation away from kingdom of God. In fact, he equally out of his heart of benevolence offered. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. To give me a scholarship if only I can stop preaching against Christianity, because he said that the reason or what inspired me to preach against Christ is because I am hungry and the things of life is hard. Therefore, he's going to give me a financial support and assistance until I graduate if only I can stop preaching against Christ. Then I laughed because he has not understood the purpose or why or to what triggered us to start preaching. We did not start preaching because we are hungry. Look at me perfectly. I am not a hungry young man. But we have not come here to exaggerate about ourselves. So this morning, I took it personal upon myself to explain categorically, explicitly why we started preaching against Christ. It was out of the depth of love against the illicit behavior or our people dying every day.
the compassion in our heart that triggers us to start preaching against Christ. It is not about a selfish interest. This is about a generation that have lost purpose of existence. The first reason why we start preaching against Christ is that the fountain or foundation of Christianity is built on deceit and deception to control or to enslave the mind of a black man. Why? They introduced to us a system that we lost purpose of life. Why? Christianity, the purpose or agenda of Christianity is heaven and hell. That means an African man has been programmed that his purpose of existence on earth is to run a heavenly race. That's why when we are small or when we are growing, if you go to the block closely, they ask you, why are you created? They said, I am created to run the that means an African man believes that his purpose of existence is to work for God. And therefore, an African man has been mentored through Christianity to believe that this world is going to come to an end one day. You see, this is called false knowledge or illusion of knowledge. The worst enemy of knowledge is not ignorance. The worst enemy of knowledge is illusion of knowledge. So they mentor the generation that starts believing in false illusions, losing or lacking purpose of life. And as long as we believe that this world is going to come to an end, an African man is not exploring the life resident in his DNA to create the world which he wants to exist in, or which his generation will live in after him, because he's expecting that his life will end, that this life will end in his own tenure. So as a child, we are being trained or to believe that Christ is coming very soon, whereas there is nothing that is coming anywhere, or that this world is never going to end. And as the wise people that brought this Christianity to us about the end time and heavenly race continues to build inexplicitly to develop their own part of the world where they are coming from. So their own part of the world become almost the heaven that we anticipate to live after death. So a black man has been programmed to believe that he will enjoy his own life after death, whereas there is no life after death. The white man who brought this religion of end time to us knows where they are going to play World Cup for 2034. At Saudi Arabia, which means none of them is preparing for World Cup, but an African man has been lost his purpose of existence. What then is this purpose of existence? This purpose of existence is to serve humanity. So the question now is, what productivity are you to human as an African man? We have got to understand that why we exist on earth is to serve our fellow human being. Therefore, at this point, you should ask yourself, what value is my community or the place where I am coming for producing? Therefore, after Christianity make Africans to lose their purpose of existence, they now introduce a false ways of progress to people. The normal life or system of life progress is that you are progressing in relation to how productive you are in your society. That means there should be something you are manufacturing to aid the existence of humanity, to make life easier to somebody. So an African man came from a village that does not have a single factory where they are producing zip or button or light apamatis na begi. And somebody there is telling people that they are not progressing because of the spirit of Iyenanahameta, what their ancestors did. So they are now teaching people that there's another way of progressing which is not to serve humanity. If you look around your room, if you want to discover that men are God, look around your room. All the things you have in your room, none of them that you created by yourself. They are made manifest to, they are created by men. Men went through the rigorous way of building or creating all these things. Why you are not seeing those men as God? Because you gave money to exchange their services. If you take away money from the cycle of existence, you understand that all of us are serving ourselves in a cycle. The money you are giving to somebody who you are buying something or purchasing something from is an evidence of your own service to another human being. So as long as we don't have this factory, our youth continues to loiter without job. And somebody is mentoring this youth to believe that the problem of lack of job and employment is spirituality. Understanding why we started preaching against Christianity. The second thing why we started preaching against Christianity is the number of people that dies in our state or our villages every day, because of the false knowledge of Christianity, teaching them about healing, availing themselves as an instrument of healing a sick person. Where we come from as a rule, we do not have village hospitals, whereas the white man dog and pussy cat have a hospital card. Human beings have hospital card that makes them to go to hospital to treat themselves. In fact, they are under law to go and do check themselves medically every month. But in Africa, we don't have these things. We don't even have a hospital. We don't even know an ambulance. As I am growing as a child, you think that ambulance is only the thing that is meant to carry dead corpse. But now, the white men know what is ambulance as something that can intervene and rush the life of a person to the hospital at immediate fast speed. But an African man don't have this thing, and we are availing ourselves to believe that
the system of healing is God. So a poor man daughter or a poor man child who has a kidney failure in Nigeria is carrying his daughter to church for healing and prayers. And as they go there for these prayers and healing, the child eventually, most of the time, died. But when the rich man children gets kidney failure, they transport themselves to the outside the country immediately. Sullivan Ihana Church had a kidney failure when he was ruling in Enugu State. He did not go to Mbaka for healing. He did not go to any pastor for healing. Sullivan Ihana Church transported himself to outside the country for healing. Why then is when a poor man having kidney failure that we now hope on the prayer of the man of God to heal himself? As I'm talking to you now, the Deputy Senate President of Nigeria, Ike Ekwelemadu, is in prison. Why? Because he went for kidney donor over there. So that means there's a different, the rich people know perfectly that there is no healing happening in churches. That any health issue you have or any growth you have in your body is like this hair that is growing on your head. And if your pastor cannot through prayer cut his hair or shave his hair, if your pastor need to carry his head to a barber to barb it, that means your pastor cannot have the power to remove tumor that grow in your belly through prayers, because the energy or the enzyme responsible for growing the hair, which is the keratin, is 100 times slower than the energy which is responsible for growing kidney dysfunction in your belly. So if there is any system that people get dysfunction or sick, they should rush themselves to the hospital. A woman with breast cancer is being given olive oil in the church in terms of healing. So we continue losing people because churches are availing themselves to treat the mental health of an African man. So every day we are dying because we lack the requisite hospital and ambulance and free medical attention to heal our people. Understanding why we preach against Christianity. The third thing is that I hear that a country called Doha celebrated 11 years of no accidents that cost a human being life. That means 11 years of no road accident that human being died. I come from Enugu State. The most popular hospital in Enugu State is called Parkland Hospital. In this Parkland Hospital, it is recorded that every 24 hours, go and verify this now I'm talking, every 24 hours, at least 4 people are victims of accidents in Parkland Hospital alone. 4 people are admitted in emergency Parkland Hospital every 24 hours for accident. That means 4 Enugu people die or have serious accidents every day, every 24 hours. Now, if you calculate 4 people every day, that means at least 120 people are victims of accidents every 24 hours in Enugu. If you calculate it by a year, that means 1,000 people are victims of accidents. Of these 1,000 people, about 800 people will die just in Enugu State. Parkland Hospital. There are many other hospitals in Enugu State. We are only talking about Enugu State Parkland Hospital. This then tells you that there is a system that protects the life of people on the road, that African has been misguided by information, because it is the level of information that is available to us that will determine our life and approaches to the system of life. So the church is availing people to believe that there is spirit of accident on the road. Normally, as we just entered them months now, many churches have already started organizing their own people to enter praying and fasting against the spirit of premature death. Whereas the white men have what is called a very good wide road for their people. In fact, they build this road and they give one lane only for ambulance. They have what is called car speed limit. They have what is called car expiring date. They have what is called traffic light. Black man, the only thing the black man have is the blood of Jesus Christ to cover the road. So Christianity is sponsoring the irresponsibility of the government in taking care of their citizens. Therefore, we are dying every day. Understand, I don't need your scholarship. I am not a hungry person. I don't need your scholarship. I must keep on preaching this message to free people. I come to raise men as God so that an African man can start creating the things you desire or the life you desire, because until we become God, we cannot explore the resident of our DNA of creativity. The quality of God is to create. Therefore, for man to start creating, man must first understand himself as God. We are God. This is a generation of the gods. Torí mo mọ̀ wípé àwa ò ní ìdí àti gbéyàn ṣépè. Àwọn kan fúnra wọn ẹ̀rí ọkàn wọn máa jẹ́ wọn, ẹ̀rí ọkàn wọn gan wọn máa gbé wọn ṣépè. Gbogbo nǹkan báyìí náà láti sọ pé ẹ wo ojúde ọba tí wọ́n ṣe, iye tí wọ́n generate sí state yẹn jẹ́ 2 billion. Lára àwọn ẹ̀gbọ́n wa kan ìyẹn Farouk ọ̀rẹ́ àgbà, owó tóun nìkan pa bí 10 million. So àwọn nǹkan náà sọ pé táwọn náà bá ń ṣe àwọn nǹkan ní gbogbo region àwọn state wa, owó máa wọlé fún wa. Kò ń ṣe àwọn àfáà tẹ́ ń rí, àwọn jẹ́ agbèrò Mẹ́kà, àwọn máa bá wọn ìyá sọ̀rọ̀, àwọn bàbá àwọn àǹtí kò lọ Mẹ́kà ló dá. Tó bá ti lọ Mẹ́kà, àwọn tó bá sọ̀rọ̀ yẹn, àwọn yẹn máa kówó pamọ́ 15 million 20 million, wọ́n ń lọ Mẹ́kà.
owó ilé ẹ̀ ń kó jáde ẹ wá ń ké pé Tinubu ń febi pa yín pé ẹ̀rọ ń jẹjẹ. Ẹ wo bí ìwèrè kan náà tó lọ Mẹ́kà tó ń ṣe nílẹ̀ yẹn tó bá ó dé ń sìn ó wá ń dúró bí ẹni tó ń gan pa tó bá máa pọ́sẹ̀ kan ọ̀sẹ̀ méjì ń sìn òun náà jáde pé bí ń pò òun wọ́n tó kó 15 million tó kàn lọ́ fi sọ òkúta. Àwọn nǹkan náà sọ pé tá a bá ti lè gbé nǹkan lẹ̀ wa lárugẹ àwọn nǹkan ẹlòmíà kan máa ní ìjọba náà ní gbogbo ẹ̀ náà kan ní ìjọba. Ẹ wo gbogbo ilẹ̀ tó yẹ kó fi kọ́lé iṣẹ́ wọ́n ti fi kọ́ mọ́ṣáláṣí wọ́n ti fi kọ́ ṣọ́ọ̀ṣì ìgbà wo ló fẹ́ ṣe yẹn dà ẹ̀ níjọba nílé níjọba ní lọ́la ṣé ìjọba ló bá wọn kọ́ mọ́ṣáláṣí ṣé ìjọba ló bá wọn kọ́ ṣọ́ọ̀ṣì bó ti yẹ pé tó bá yí padà yá náà tí ìjọba náà bá ń gbé táàsì tí iléeṣẹ́ ńlá máa san tó bá ń gbé fún mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì kíní yìí máa dínkù. So gbogbo ìgbésẹ̀ yìí náà tíjọba tó gbé ìgbésẹ̀ náà àwọn èèyàn náà máa gbé ìgbésẹ̀. Mọ́ṣáláṣí ti tó ibi ti máa ríyàn tó wà ń lo èyìnbó ló ti ń pe ẹlẹ́yinjú àánú òun fẹ́ kọ́ mọ́ṣáláṣí ńlá kan tó le gan tó tí ní Ìbàdàn ìyí ọmọ àlè Oríyọmí yẹn ló ń sọ bẹ́ẹ̀ ṣé ládùúgbò mọ́ṣáláṣí tí wọ́n ní kò ì tó ó kọ́lé iṣẹ́ bí a bisikíìtì lọ́wọ́ máa ṣe bí aláìná tí ẹ̀ ṣe nǹkan kó wúlò fún àwọn aráàlú olóòfẹ́ kọ́ mọ́ṣáláṣí ńlá kí ló dé gbogbo mọ́ṣáláṣí nílé ayé ń sìn ìlú tó ní mọ́ṣáláṣí jù tábà sí ní nọ́mbà 1 àmọ́ wà nọ́mbà 2 kí ló dé kí la fẹ́ fi ṣe a ní mọ́ṣáláṣí Saudi Arabia lọ a ní ṣọ́ọ̀ṣì ju Jerusalem lọ nǹkan tá à ń sọ fún àwọn èèyàn àwọn ẹlòmíín náà ní pé a ní kó padà wálé bá a ṣe ní kó padà wálé yẹn kò sẹ́ni tó sọ fún ẹ pé lọ́jọ́ kò síbi kankan máa ṣe nǹkan kan padà wálé yẹn ni pé ẹ máa ṣe gbogbo nǹkan tó bá jẹ́ tí ń kẹ́ máa promote ẹ̀ gbé àṣà gbogbo ìṣe wa gbé lárugẹ mí ìpè ẹ pé wà lọ́ bá mi ṣe nǹkan kan rí torí amúrọ́mọ ọ̀dẹ̀ kan tó ń sọ pé wọ́n ní kó padà wálé kí ló dé táwọn ò wálé kò ń ṣèmi nìkan gbogbo àwa tá wà níta àwa náà tó ń boost economy wa lọ́yẹ̀wò pé púpọ̀ nu yín náà ẹ̀ kàwé nǹkan tí àwọn bàbá yín àwọn àgùntàn tọ́jú olùṣọ́ àgùntàn tí wọ́n ṣe kù lẹ́yìn náà fẹ́ ra wọlé ẹ lọ wo àwọn tí gbogbo òlu tó wà ní tó jáde ẹ lọ wo òlu tí ó ń fowó ránṣẹ́ sílé jù Nàìjíríà ní alákọ̀ọ́kọ́ so tó bá ní kí gbogbo wa padà wálé owó tá à ń fi ránṣẹ́ sílé báwo lè fẹ́ ṣe so lórí páàsì pé kó padà wálé yẹn ẹ tún ń ké pé kí làwa wà ń ta ní káwọn èèyàn padà wálé ara nǹkan tá à ń sọ tó bá fẹ́ padà wálé aṣọ òfin wa ó lè mú kó sọ́ di tìgbàlódé ó lè fi ìran tó máa jẹ́ nǹkan ìgbàlódé àwọn fìlà wa ó lè ṣe tó máa jẹ́ nǹkan ìgbàlódé gbogbo nǹkan yìí là ń bá yín sọ ó lè má ṣe ìlú ilẹ̀kẹ̀ ó fi nǹkan pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́ta ní kó padà sílé ẹ̀wọ̀n ní kó padà sílé wọn ṣe máa bọ̀ ìwọ tó wà ń lé tó jẹ́ pé àṣà aláṣà ló ń gbé kiri nǹkan tó wọn bàbá yín ṣe gbogbo wọn tó lọ mọ́ṣáláṣí ẹ wò wọ́n àfi bú wọn lọ mọ́ṣáláṣí látogún ọdún ibì kan náà lọ wà ṣéyìn la máa ṣe ẹ wo gbogbo òlu ẹ wo lọrin amòye stéètì tó jẹ́ pé wọ́n dálẹ̀ lẹ́yìn Ìlọrin tí wọ́n ti ju Ìlọrin lọ mọ́ṣáláṣí lọ́tún mọ́ṣáláṣí lósì ẹ rí bọ́ ṣe rí àwọn nǹkan iná sọ pé aláfẹ́ kí ìdàgbàsókè kó dé bá ìlú wa ká má sọ̀rọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀ ìyẹn science ká má sọ nípa ìmọ̀ ìrọ̀ technology àwọn nǹkan báyìí la fẹ́ kó tiẹ̀ sọ pé àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Yorùbá náà ti ń ṣe nǹkan kò sí nǹkan tó kàn àpẹẹlẹ sìn àwọn ògbẹ́sìn ọ̀kan wá bá ẹ àṣà àti ìṣe wa tá à ń sọ fún ẹ bí àpẹẹrẹ tó ń ṣe ojúde ọba wọ́n ń ṣe Ọ̀ṣun wọ́n ń ṣe eégún àwọn ó ní bàbá yìí ṣe ìpolongo nǹkan wa àwọn èèyàn máa wá láti Brazil gbogbo ìlú òyìnbó wọ́n máa bá àná wò nǹkan tá à ń ṣe ẹ wò wọn tó lọ sí Mecca lọ́dọọdún ẹ wò etí Mecca ń generate ẹ wò wọn tó ń lọ sí Jerusalem àwọn nǹkan ìyá kan ṣẹlẹ̀ mí ni ṣé mi ti pè é pé wá bá mi ṣe nǹkan tó ń ṣe ń lè tèmi ni ilé ẹ yàtọ̀ sí ilé mi yàtọ̀ sí ilé ẹ ó ní àwa wà ń lo ìwà ní kó padà wálé ká máa bọ̀ nílé ṣó máa welcome mi sí ilé ẹ ṣó máa bọ́ mi torí gbà mí gan ẹ̀kan máa sọ̀rọ̀ bí àlára ló ń ṣe ń bí àmọ̀ bàbá yín gbala tí ó wúlò fún ilé ayé yìí ok gbogbo àwọn tí wọ́n gbé ẹ̀sìn wá bá wa pé nílé ayé ká má ṣe yọ̀nù pé ayé asán nílé ayé vanity upon vanity àwọn tó gbé wá bá wa wọ́n kọ́ vision 2040 vision 2060 wọ́n ti ń lọ sókè wọ́n ń lọ nú ilẹ̀ wọ́n ń lọ nú omi wọ́n ń ṣe gbogbo nǹkan àwa dẹ̀ dúró tí ó bá dé pógun ṣẹlẹ̀ ń sìn gbogbo àwọn ọmọ àlè tí wọ́n sọ̀rọ̀ yọ àwọn àgùntàn àtàwọn ẹrú yìí náà wọ́n á ní ibo làwọn oníṣẹ̀ṣe wà tógun bá ṣẹlẹ̀ ń sìn kò sí ìtó lè bọ̀ tánú yín ẹ máa parọ́ ẹ̀jẹ̀ Jésù Muhammadu ṣéyìn lẹ máa fi jà ẹ wo Iran mo rí olórí Iran nìkan tó ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ó ń sọ fún wọn pé bí àwọn ṣe máa dúró tó wọn máa jàjà yìí tán ó ní technology àti science ó ní gbogbo ọ̀yin àwọn ọ̀dọ́ wa nǹkan tá a nílò ni pé kẹ́ ẹ lọ máa ṣe ìwádìí nípa ìmọ̀ rírọ ìyẹn technology àti science ìmọ̀ ìjìnlẹ̀ olórí wọn sọ bẹ́ẹ̀ fún wọn ibẹ̀ láti máa rí pásítọ̀ àtàfà kan tó ń sọ fún àpéká máa sáré ìjọba ọ̀run ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà ìgbà wo la fẹ́ ṣe nǹkan tá à ń sọ fún yín gangan nìyẹn bí ó ṣe máa bọ̀ nílé ṣé wọ́n lé mi lé ni wọ́n lé mi lé kò sẹ́nìbọ̀ tó lé mi lé náà máa wálé nígbà tó bá wọn ti bá wálé ó fẹ́ wá bá mi ní ṣáájú máa wà níbì kan náà
ṣùgbọ́n nǹkan tá à ń sọ fún yín gan nìyẹn pé ẹ la orí yín nílò ọpọlọ nílò ẹ̀sìn tó ń sọ kí ló fẹ́ fi ẹ̀sìn ṣe Saudi Arabia kí ló ń fẹ́ ẹ̀sìn ṣe ẹ wo Saudi Arabia tó sọ fún yín pé ẹ má ṣe mú kìrìsìtẹ́nì ní ọ̀rẹ́ ayò ẹ lọ wo ẹni tó ń ṣọ́ Saudi tó ń ṣọ́ Kaaba wọn bí ìyá aláàdá tamẹ́ríkà bá filẹ̀ lọ́jọ́ méjì Iran máa kọlù Iran tó ń bá Israel jà ó ti kọlù amọ̀pẹ̀lẹ̀ máa kọlù Qatar àti ìlú wo ló kọlù náà ó kọlù Syria ẹ jẹ́ kí Amẹ́ríkà kúrò ní Saudi fọ́jọ́ méjì Iran máa mú Kaaba wálẹ̀ òun là ń sọ fún yín Quran wá sọ fún yín ní Quran 3:28 ó ní kó má ṣe bá ẹni tí ó bá ti ṣe Muslim má bá ṣọ̀rẹ́ kò dẹ̀ má mú ní guardian àbí ọ̀rẹ́ ẹ̀mùlẹ̀ àbálàbáṣe àwọn tó gbé Quran wá fún yín àwọn tó dá Islam lẹ̀ Amẹ́ríkà ló wá ń bá àwọn ṣọ́ Kaaba ẹ rí pójú tì ní fún yín ẹ rí pójú tì ní fún yín ẹ lọ wo Quran 5:51 náà ó dìdí sọ pé ẹ̀yin Muslim ẹ má bá Júù àti Kristẹni ṣe àwọn Kristẹni àti Júù náà dẹ̀ ló ń dáàbò bo Saudi ẹ lọ wo jà tí Israel àti Iran ń jà Saudi dídí gbé oúnjẹ ọ̀pọ̀lọpọ̀ owó wọ́n gbé lọ sí Israel wọ́n gbé lọ sí Iran tọ́jọ́ jẹ́ mùsùlùmá ọmọ ìyá mùsùlùmá nǹkan tá à ń sọ fún èèyàn wa ni pé ẹ lu ọpọlọ yín á ti mọ̀ pé tó bá ti ń ṣe ẹ̀sìn kò ní lu ọpọlọ òun la fi ń bá yín sọ pé ẹ lu ọpọlọ yín àwọn ibi tá ti ń pè yín pé kẹ́ jí ẹ wọlé Haúsá torí ara àwọn Haúsá tó ń sọ pé ẹ bí ṣeré àṣebalẹ̀ wọn jẹ́ kò lè bọ̀dọ̀ wa jẹ́ ẹ wò báwo nílùú wọn ṣe rí ìjẹ́ ṣeré àti wọ́n ń lò ṣé wọ́n rí lò olórí wọn mélòó ni wọ́n gé lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n rí jẹ tí wọ́n rí ṣe náà ni wọ́n gé lọ́wọ́ mò ń wo àwọn àgùntàn náà tọ́wọn náà ń sọ̀rọ̀ lẹ́nu jẹ́ mẹ́ta tó bá gbé ṣẹ̀ríà wá ṣẹ̀ríà ò lè kàn wá gbogbo àwa ọmọ Yorùbá ni kò lè kàn ṣẹ̀ríà ìtẹ́lẹ́sìn àjòjì ẹ̀yìn náà ló máa ṣáláwọ́ ló máa pa ṣé ń tọ́ gbàdá wá bá tọ́ ṣáàtì òwòlé tó yìnbọn òun náà ní ṣe tiẹ̀ padà ìwọ tó wá báyìí tó ń ṣe láìla àbọ̀ ń pe Jésù wọ́n á yìnbọn fún ẹ okú dànù okú gbé nìyẹn nǹkan tá à ń sọ fún yín nìyẹn à ń sọ fún yín pé kinní ẹ má gbà láàyè wọ́n fẹ́ dá àwọn kan kí ló ń dálẹ̀ so ìwọ tó bá rán yẹn kó jí kò sẹ́ni máa fi tipátipá mú ẹ àmọ́ ìwọ tó bá jí ẹni tó bá ń sùn lẹ́gbẹ̀ẹ́ jí kóun náà jí kó máa sùn gbogbo àwọn àfáà tẹ́ẹ̀rí tó ń sọ fún yín pé ìjọba àwọn kan wà ẹ wo bí wọ́n ṣe ń gbádùn láyé àtàwọn pásítọ̀ yín ẹ wo bí wọ́n ṣe ń gbádùn ẹ sọ pásítọ̀ yín àbá àfáà yín tó jìyà rẹ̀ bọ̀ ẹ̀yin ọmọ ọjọ́ ẹ̀yin lẹ̀ ń jìyà yín lẹ̀ rí nǹkan jẹ pásítọ̀ máa wá bá yá ní kẹgbàwẹ̀ 30 days àfáà ní kẹgbàwẹ̀ 30 days àfáà dẹ̀ ń gbádùn ṣe bá àfáà kan ní kí lórúkọ àfáà kan tó lóun máa àfáà kan tó máa ń gbólóṣó orúkọ àfáà yẹn lè sàpá mi lórí tó ní tó bá tì wọn jù wọn máa sọ ó súnmọ́ wọn babalágége báyìí mi ìrántí orúkọ àfáà yẹn ó ní tí wọ́n bá tì wọn jù òun máa sọ àfáà yẹn àfáà kan máa ti sọ pé tí Jackman ẹ̀ ṣe tó ní tíyàwó ẹ̀ bá lu washing machine tó ní kò ní rí àlùjọ náà wọ̀ àfáà yẹn kan náà ló ń dìdí sọ pé òun mọ àfáà ńlá kan tó máa ń gbólóṣó so wọn kan náà sọ fún yẹn kan pé wọ́n ń bú ẹ̀sìn kínní ṣé ẹ̀sìn la nílò ẹ wo bí ilé ayé ṣe advance ìlọsíwájú ti bá gbogbo ilé ayé ẹ wo àwọn òyìnbó tó mẹ́sìn wá fún yín ibo làwọn òyìnbó wà lẹ́nu àwọn òyìnbó tó mẹ́sìn wá fún yín àwọn ọmọ wọn ò ṣe ẹ̀sìn wọ́n ní wọ́n ti ṣọ́ọ̀ṣì wọn ní ọlọ́pàá ẹ lọ tẹ̀ sórí fóònù fúnra yín gbogbo ṣọ́ọ̀ṣì lóyìnbó wọ́n ti ta tán èmi wọ́n ti sọ bí dọ́tí ń gbá bọ́ọ̀ wọ́n ń wa mọ́tò ń bẹ̀ àwọn ọmọdé ń ṣeré ń bẹ̀ èmi wọ́n ń tó ń jẹ́ ń bẹ̀ ṣẹ́ẹ̀sì kí la fẹ́ fi ẹ̀sìn ṣe láyé táwa ń sìn ẹni ẹ̀sìn yẹn kò ní ìwúlò fún wa ń sìn ẹni tá a bá kú tán kí lẹ̀ ń sọ náà àwọn èèyàn ń fẹ́ kú wọ́n ti ń ṣe nǹkan tó àwọn ọmọ wọn tó máa jẹ́lẹ̀ tó máa rí bá àwa ń lé pé àwa fẹ́ kú lọ síbì kan nǹkan táwọn bá yín sọ nìyẹn èmi ò wá polówó nǹkan fún pé wá ṣe nǹkan kan so makanmakan ni kò sígbà tí ò ní dọ́dọ̀ tẹ̀yìn náà because kò sí ẹni tó ń sábà yàn pé èèyàn kan ló mú yàn kan lọ ṣe yàn kan nǹkan táwọn sọ fún yín pé ẹ̀sìn yìí kò sí nǹkan ló máa ṣe fún yín Àkànbí ẹ bá mi jáná sí kàkà àdìsí kan kí ni Muhammadu sọ nípa àwọn tí ó bá kírun bá ṣe kírun jímọ̀ náà kírun jímọ̀ kí lànà bí ní kò ṣe fún wọn Saheed Buhari 24:20 ms lè bá gbé síta adikadisi yẹn ti pẹ́ òun náà mo fẹ́ kàkà ń sìn Saheed Buhari 24:20 tí wọ́n bá ti gba ṣẹ̀ríà nílùú yín gbogbo nǹkan táwọn àfáà yóò ti sọ gbogbo ẹ̀ pátá lọ́mọ máa ṣe ẹ rí pé nílẹ̀ Haúsá wọ́n ń jólé wọ́n ń jú ọ̀nà àwọn òfin ni wọ́n ń tẹ̀lé sọtá ms tó gbé dé ẹja náà sì lọ Àkànbí ó yá Saheed Buhari 24:20. àwọn bàbá wa ní kàkà àdìsí Saheed Buhari 24:20. kí ni ànábì sọ ń bẹ̀? wọ́n ní kí ni bàbá Fatima sọ nínú àdìsí náà. ànábì ní pé tóun bá ti pàṣẹ pé kó lọ kírun o. olówó orí ọkọ Àyìṣà ní tóun bá ti pàṣẹ pé kó lọ kírun. ó ní ẹ má ṣe iyèméjì òun ní kẹ́ lọ gbé kámọ̀ àwọn tí wọ́n wá kírun kí ló ní kó ṣe fún wọn. Saheed ní àwọn tí wọ́n bá wá kírun nínú mọ́sálásí. Muhammadu. àbí bàbá Saheed náà ni bàbá Saheed. kí ló ní kó lọ ṣe o.
kí ni Muhammadu ní kán lọ ṣe ó ní kán lọ sunlé wọn gbogbo àwọn tí wọn wá kírun Muhammadu ní kẹ́ lọ jólé wọn kẹ́ gbé petrol kẹ́ mú ṣáná kẹ́ jù sílé wọn kẹ́ jó ó ní kẹ́ jó wọn kọ́ kó egun ó ní kẹ́ lọ bá yé àwọn tí ò bá di bá yín gbé lórí pé wọn ò kí irun tó jẹ́ pé tó bá kí kò sí nǹkan tó máa ṣe fún wọn sínsìn kò ní fún wọn kankan. kí lèrè wọn. àwọn àfáà wá dé yín síbi pé irun tẹ́ bá kí ó máa wá kí yín tẹ́ bá ti kú ẹ̀yin náà ẹ̀dẹ̀ gbọ́ wọn kan yẹn sí ọpọlọ yín kẹ́ lo ọpọlọ tó bá ti kí iye irun tó bá kí irun yẹn máa wá kanlẹ̀kùn ẹ káalẹ́ o ẹ kí mi ń jẹta mo ṣe ní wá kí yín ẹ kí mi lọ́jọ́ báyìí ẹ̀yin náà àwọn ọ̀rọ̀ kan wà àwọn àràbù ló wá sọ ọ̀rọ̀ àní tọ́wọ́n arábí bá tún ka kéwú fún wọn wá tún máa sọ pé lóòótọ́ náà o kùránì náà sọ pé ìran àràbù ló burú jù ẹ̀dẹ̀ tẹ̀lé wọn àràbù tí ò mọ̀ kankan tó ń gbé nínú ilé aṣálẹ̀ ó dẹ̀ gbéwèé wá fún yín ẹ̀dẹ̀ gbà á wọ́n dẹ̀ máa sọ̀tàn wọn bàbá tí wá fún yín ẹ̀ máa ní Yorùbá lẹ́vù irọ́ lásán àràbù lẹ́vù yín ẹ̀yin dẹ̀ gbà á gbọ́ ẹ̀ ráyè tẹ wá. òun láfi sọ pé ẹlòmíì kan ní kílẹ̀ tàbí ní wèrè ló ń ṣe Islam tí ò bá jọ wèrè lóòótọ́ wọ́n gba orúkọ lọ́wọ́ yín tẹ́ bá ti di Islam wọ́n gba orúkọ yín wọ́n gba èdè gbogbo nǹkan lọ́gbà lọ́wọ́ yín wọ́n ní tẹ́ bá ti kú lárúbáwá lè máa sọ so Ọlọ́run á jẹ́ kẹ́ jí so ẹ lè jẹ́ àmàbẹ́tò lọ ẹ jẹ́ àmàbẹ́tò lọ ms bàbá ní nǹkan tá a fẹ́ ka ẹ jẹ́ àká. ìbáraẹni tó fẹ́ sọ̀rọ̀ náà lè gbó sókè o. Muhammadu sọ pé ẹni tí ò bá ti kírun tó bá di gbé ka mọ̀ pé tó bá ti kírun tán kán lọ jó wọn mọ́lé ẹ wá bá mi béèrè lọ́wọ́ gbogbo àwọn àfáà tó wà nílẹ̀ Yorùbá yẹn Sulemanu Faruku èèyàn mélòó ni o ti kírun Friday lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ jùlọ jólè rẹ̀ rí ọ̀fẹ́ sẹ́wọ̀n Jákúmọ́nù ọkọ̀ aṣẹ́wó wọn láṣẹ́wó lẹ́ ń gbé olóṣùlọ ilé aṣẹ́wó tó dájú ń lọ ní Jákúmọ́nù mọ̀bẹ̀ àṣírí ẹ̀ ti tú sí wa lọ́wọ́ lálẹ́ yìí bẹ́ẹ̀ ṣe ń pariwo ìsìlámù àwọn tí ò kírun Friday lẹ́nìí ṣẹ́jú lọ súnlé wọn Sàráfà Arẹ́músọ̀rọ̀ Arab level èèyàn mélòó lẹ ti jólè rẹ̀ lẹ́nìí torí Muhammadu ló ń payín láṣẹ nínú àdìsí sọ ìbù Buhari 24:20 ẹ lọ kà á ó lẹni tí ò bá ti bá yín kírun jímọ̀ tó yìí jẹ́ mùsùlùmí ẹ lọ jó mọ́lé nǹkan yẹn náà practice nílẹ̀ Haúsá òun ló affect wọn lẹ́nìí àná àwọn Fúlàní sì wọ́n ti rí i pé àṣà àti ṣe Yorùbá ó dájú ẹ̀sìn Islam lọ igi mọ́ jìnnà sórí àṣà àti ṣe wa tí òun bá ń ṣe ẹ̀sìn tó gbé wá tó wá da àárín Yorùbá rú díẹ̀ ẹ̀sìn ló dà àárín wa rú àwa bá àwọn bàbá wa kan láyé dẹ́ pé ìgbà tó ń bí wọn ìgbà tó ń ṣe ọ̀dọ́ Islam ò tí ì sílẹ̀ Yorùbá a bá wọn ní tọmọdé ò bá bá tán àbárọba a bá wọn ìwà àwọn bàbá wọn lọ́wọ́ wọn dé bí àwọn bàbá yín kan tó gbẹ́sìn wá wọ́n ti bẹ̀rẹ̀ kínní láti máa fi divide wa àwa rí i pé pánsá ò fura pánsá jàjà ò fura àjájì tó nílé ewo ò bá fura ó lè ó kó níbi tẹ́ fi ẹ̀sìn divide wa dé lẹ́nìí enough is enough ó ti tó gẹ́ àwa tájọ́ ń gbọ́rọ̀ àwa báyìí tájọ́ ń gbọ́rọ̀ àwa ń bì báyìí àtàwọn tó máa gbọ́ wa létà àwa ní kẹjí ká lu ọpọlọ wa Ọlọ́run ọba Elédùmarè tó dá wa níran Yorùbá kò ṣe mistake níbi orí dání sílà gbé tẹ́rítì wa nìyẹn ẹjí ká defend ẹ̀ ẹ má jí kán yà wá ẹ má jí kí wọ́n sọ ìlú wa di ìlú ìtàgé sílẹ̀ àwọn Haúsá wọ́n ṣègbésẹ̀ yẹn wọ́n blame ara wọn lẹ́nìí wọ́n blame ara gbogbo aláwa lórí mídíà àárín nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n ti ń rí àṣà wa pé báwo làwa ṣe survive ẹ̀ táwa ní òun máa para wa nítorí ẹ̀sìn làwa fi jáde torí a rí pé àwọn kan ti ń bọ̀ wá ẹ wá wo population of àfà nílẹ̀ Yorùbá tàn níṣẹ́ tó jẹ́ pé Islam yìí náà fi ń jẹun àwa wá ní Islam tẹ́lẹ̀ yìí fi ń jẹun yìí kò sọ́nà ń bẹ́ irọ́ ni ó dẹ̀ yẹ gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá nínú kó lẹ́yìn òdì pé lóòótọ́ Islam ẹ̀sìn irọ́ ni ìkónilẹ́rú ni àwa fẹ́ padà sílé wọn wá fẹ́ mú bí ogun wọ́n fẹ́ sọ di wàhálà sẹ́yìn ò lè ṣiṣẹ́ ni sẹ́yìn ò lè dáko ni sẹ́yìn lọ kọ́ sí ọwọ́ ni túláàsì ní kẹ́ ṣiṣẹ́ fàlàní ẹ má dá ìjà ẹ má dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá kẹ́nìbọ̀dì yín lọ wá iṣẹ́ Ọlọ́run ọba Elédùmarè tó fún yín ní ọwọ́ apá ojú ẹsẹ̀ láti fi wá nǹkan tẹ́ jẹ ni ẹ má mú olè mọ́ ọ̀lẹ ẹ lọ wá nǹkan ṣe ẹ jí kílẹ̀ Yorùbá ní peace làwọn bàbá wa fi tó lẹ̀ Yorùbá ta dẹ̀ bá wọn bá ń bẹ̀ ẹ lọ wá iṣẹ́ gbogbo ẹ̀yin àfà tẹ̀ níṣẹ́ tẹ̀ ń dá wà lálẹ́ ẹ lọ wá nǹkan ṣe sí Islam kò sí ìlú ọ̀hún lágbàáyé tí ẹ̀sìn yìí wọ̀ tí ìlú yẹn ò dàrú
kò sí ìlú ọ̀hún èmi ò tí ì rẹ́ni tó lè dárúkọ ìlú yẹn pé ìlú kan wà tí Islam bẹ́ẹ̀ kí ìlú yẹn lálàáfíà ibo náà ti fẹ́ rí bí ẹ pa ẹ ṣe léṣe ẹ̀yìn ẹ lódì ẹ mọ́ bá a ṣe ẹ dènà dé ẹ fọ́ lọ́rùn pa ẹ gbowó lọ́wọ́ rẹ̀ ohun tó wà nù Kùránì tá là sọ nìyẹn irú ìlú wo náà wá gbéwé yẹn wọ̀ kí ìlú yẹn ò ní lọ síwájú ẹ mọ̀jà tẹ̀ra wa gbogbo wa láti mọ̀ òdodo ayé ti bá Nàìjíríà ilẹ̀ adúláwọ̀ àti gbogbo àwọn babaláwo ta dúró tó jẹ́ pé àjí kí àṣà àti ìṣe wa ó bàjẹ́ lánàá tó fi dè níyì Ọlọ́run ọba Elédùmarè á bá wa dúró tẹ̀yìn náà gbogbo àwọn ọmọ tó ń tara yín jáde ẹ jí káwọn ní ọ̀lọ́ kọ́ṣẹ́ kí wọ́n jáde kí wọ́n kàwé kì í ṣe gbogbo aláfiṣe babaláwo kò ń ṣe gbogbo aláfiṣe babaláwo àwọn ọmọ tó bá ń tara ẹ̀yin náà jáde ẹ fi wọ́n hàngì sírí lẹ́nu iṣẹ́ kan sẹ́nu iṣẹ́ kan kò ní dàbí pé ẹnìkan ọmọ rẹ nìkan ṣe sí finis pé ẹ tàbá kú gbéṣẹ́ fún wọn ẹ tàbá bá wọn rajà ẹ jí káwa ní òfin àwọn ọmọ wa síbi tó tọ́ síbi tó yẹ ohun tó bá yẹ ká fi mọ̀ wọn ohun tó bá yẹ kó fi dìfẹ́ǹdì ara wọn ẹja ṣe fún wọn ká pín àwọn ká fún wọn sí ẹnu iṣẹ́ oríṣiríṣi kí wọ́n kàwé káwa náà improve nínú ayé àwọn nǹkan táwọn bàbá wa fi kalẹ̀ fún wa kí wọ́n tún wá ìmọ̀ kí ni lẹ́yìn pé à ń dífá à ń yẹfá à ń ṣẹfá kí la tún lè fi kíní yìí ṣe. Welcome everyone, I'm here with Basi. Basi has invented a new device, a rain-making app. The app allows you to digitally put rain in any area of your choice. So Basi, can you explain to us how this thing works? I'm a rainmaker, and I went to the village to discover how these people make their rain to start falling. So I discovered their ingredients and everything. And I put it on my app and I set up my app. So, and this is the device that we use? Yeah, this is the device. Okay, so can you demonstrate to us how it works? So I'm going to activate it on my phone right now. So I think it's now activated. Just remain for the device to start working. See, it's making some sound. I can hear a clear sound. There's a little bit of smoke coming out now. So I can see a lot more smoke coming out. So how long does this process continue? Just the next 30 minutes. 30 minutes. Yeah. So I can actually feel some drops on my skin right now. I think we have to leave here. I told you. Okay, guys, you can see now it's raining, but it's just a light rain because I didn't put it on to be like heavy rain. Okay, guys, for the rain to stop, I just need to press a button on my phone and I will deactivate the rain. You know, he's right. There's absolutely no rain. That's completely stopped. Yeah, I told you. It's just a 2 to 3 minute rain. This is an amazing invention. And how much are you going to be selling it in the market? Not that costly, like 200,000. So it's going to come out on December 30th. Okay. All right. Thanks, everyone. Nǹkan mi wo ló lè provide fún wa? Ẹ jí ká wá ìmọ̀ kí ọjọ́ iwájú wa kó lè dára. Gbogbo ohun tá à ń ṣe torí ọjọ́ iwájú wa ni. Àtàwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa káwọn náà mọ kú sípò irọ́ tí wọ́n kó gbogbo wa sí kọ́lọ́hún ṣàánú wa kó bá wa ṣe so ẹni tó bá tó fẹ́ gbóhùn sókè o. mo fẹ́ play fídíò kan pé. ok tẹ́ bá ti play fídíò yẹn MSK a máa ka gbogbo ibi tí Allah ti ní òun jẹ́ aláàánú àti aláàánú jùlọ so tá bá ti kà á wá fi hàn àwọn èèyàn ìjẹ́ Allah ṣe aláàánú ni ìjẹ́ ṣó jẹ́ aláàánú jùlọ torí gbogbo ìdájọ́ tí Allah fi lẹ̀ ẹ jẹ́ ká wò ṣé wọ́n ń lo ìdájọ́ yẹn nílẹ̀ Haúsá àbí wọn ò máa lò ṣé Islam ṣó wà fáwọn ọmọlúwàbí àwa ọmọ Yorùbá àbí kò sí fún wa so tá bá rí ìwọ tó bá ní Islam ó tó fáwọn ọmọ Yorùbá ká ṣe pẹ̀lú ìdájọ́ tí Allah fi lẹ̀ bí ẹni tó jalè ni ẹni tó ṣe àgbèrè àbí ẹni tí ó gbogbo nǹkan báyẹn ó ṣe ẹgbẹ́ kan wá lòun ò ṣe mọ́ ìyẹn àṣà àti ṣe àwọn Lárúbáwá òfin làlá fi sí kí ló ní kó ṣe bí èèyàn mutí ni kí làlá ní kó ṣe bí aláàkọ́kọ́ àti ìyàwó tó ti ń fẹ́yàn kan ó kà mọ́bì kan ìdájọ́ wo ni Allah ní kó ṣe ìjẹ́sà láàyè láàánú àbí kò láàánú ẹ ṣe. ìpè àbádẹ́mọ̀ má ṣe báyìí tó bá dẹ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ àwa náà kóra wa jọ báyìí táwa náà wá ṣe báyìí bóyá nǹkan báyìí ó bá má wá ṣẹlẹ̀ ó wá kù sí wọn lọ́wọ́ mo wá kí àwa tó jẹ́ wípé a dìde fún ìran wa mo kí wa wípé àṣekínni a kú oríire agbára wálẹ̀ nínú oko ẹrú tún gbọ́dọ̀ fi àwọn èèyàn tó ń fira wọn lẹ̀ fẹ̀mí wọn lẹ̀ fi ẹbí fara sílẹ̀
kó tún fún wọn máa ṣe yẹ̀yẹ́. I'm pretty sure wípé eléyìí máa kọ́ bí òjò èèyàn kan tàbí èèyàn méjì, ó máa kọ́ ní ẹ̀kọ́, máa mú ètò dúró sí lọ́jọ́ títí òní. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé àkókò jẹ́ ọjọ́ ṣeré. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Ayọ̀ Ọ̀pẹ̀yọ̀ ṣe ọlọ́dọ̀ sí náà. Agbára lọ́wọ́ àṣẹ̀dá, ẹyẹ ọpẹ́ àmọ́ yọ fún wa lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun là yẹ ọpẹ́ ló máa fi máa yọ. Tó bá jẹ́ ní kàwọn kọ́kọ́ tẹ́ ọkọ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ẹ má gbàgbé láti bá wa tẹ like, ẹ má gbàgbé láti bá wa fi comment tí yín náà sílẹ̀. Ojú tẹ́ bá fi wò ẹ bá wa fi sílẹ̀ ní comment section. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa subscribe tó bá jẹ́ nígbà àkọ́kọ́. God bless you. One love. Bye for now.